وأنت خالق وأنا مخلوق إلهي أنت ربي وأنا أعبد وأنت خالق وأنا مخلوق وأنت خالق وأنا مخلوق وأنت الرزاق وأنا المرزوق وأنت المالك وأنا مملوك وأنت المالك وأنا مملوك إلهي أنت ربي وأنا أعبد وأنت خالق وأنا مخلوق وأنت خالق وأنا مخلوق وأنت العزيز وأنا ذليل وأنت الغني وأنا الفقير وأنت الغني وأنا الفقير إلهي أنت ربي وأنا أعبد وأنت خالق وأنا مخلوق وأنت خالق وأنا مخلوق وأنت الحي وأنا الميت وأنت الباقي وأنا إن الحمد لله نعمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له bóyá kí ni èèyàn súnmọ́ mi díẹ̀ ń bí wọ́n bá dúdú. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين إن دين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب ربي اشرح لي صدري ويسر لي أمري وحلل عقدة من لسان يفقهوا قولي. Mo kí wa gbogbo ẹ̀yin olùgbọ́ mi káàkiri ibi tí Ọlọ́run ti kádàrá pé kí ẹ máa gbọ́ mi pẹ̀lú kíkí tó dáa jùlọ tí Ọlọ́run ní ká máa fi kíra wa pé assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikumus salam wa rahmatullahi ta'ala wa barakatuhu. Kí Ọlọ́run àánú Ọlọ́run bá kó máa bẹ lórí ẹnì kọ̀ọ̀kan wa. Àmín. A dúpẹ́ fún ọba àlékè ọlá Alhamdulillah. tó ṣe wá ní mùsùlùmí tí ò ṣe wá ní kèfèrí. Tó bá ṣe wá ní kèfèrí nínú sẹ̀mí ayé wa kí la fẹ́ ṣe fún. Kò sí. Ṣùgbọ́n ó ṣe wá ní mùsùlùmí eyín nípa pín orí tó dáa jù tọ́lọ́run ṣe fún wa nínú sẹ̀mí ayé wa. Ẹ̀yin ọmọ ìyá mi gbogbo kò yóò tí mùsùlùmí lè bára rẹ̀ ó gbà pé orí tó ga jù tọ́lọ́run ṣe fún un tó dáa jù náà ni kó sòun ní mùsùlùmí. Torí pé èyàn ò lè jẹ́ èèyàn tó dáa lórí ilẹ̀ alààyè yìí láì jẹ́ ẹni tó jẹ́ mùsùlùmí láì jẹ́ ẹni tó jupá ju sẹ́lẹ̀ fún Ọlọ́run ọba ẹni tí ń tẹ̀lé commandment Ọlọ́run kì í ṣe ẹni tí ń jẹ́ muslim bil asami kì í ṣe ẹni tí ń jẹ́ mùsùlùmí pẹ̀lú orúkọ lásán o tó ń tẹ̀lé òfin Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala léyìí tó já sí pé ìlànà Ọlọ́run fi rán òjíṣẹ́ rẹ̀ tí í ṣe ànábì Muhammad sallallahu alaihi wasallam sí gbogbo àgbáńlá ayé. Mo kí wa o ọba tó já sí pé àti lọ́sàn àti lóru ń gbọ́ bùkátà lórí wa ó fẹ́ràn ẹ̀ wá pọ̀ pé assalamu alaikum
wa rahmatullahi ta'ala wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. Ini ni ọjọ́ Yaumil Khamis, ọjọ́ Àlàmísì, tí a máa ń ṣe ètò wa tí a mọ̀ sí As-Siratul Mustaqim. Ojú ọ̀nà tààrà lọ sọ́dọ̀ Ọlọ́run bọba àlékè ọlá. As-Siratul Mustaqim. Tí a sì mọ̀ yànnà ní ọ̀kan ọjọ́ kí àwọn ọ̀rọ̀. Ṣùgbọ́n lálẹ́ níbi ìsìnìlá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run, àkọ́kọ́ náà síwájú kí n tó lọ sínú ọ̀rọ̀ mi, mo kí gbogbo ẹ̀yin mọ̀ ìyá mi pé a kú ìpalẹ̀mọ́ Ramadan. Ọlọ́run jẹ́ kó sojú èmi àti ẹnì kọ̀ọ̀kan wa. Amina. Ọmọ wa jẹ́ ká fi eléyìí ṣe àtìmọ́nú sẹ̀mí ayé wa. Amin. La ilaha illallah. Amin. Ọlá àti tóbi Allah. Ìdánilẹ́kọ̀ọ́ wa tèní yóò mọ lọ sórí pé ǹjẹ́ ẹ̀sìn tó pọ̀, ẹ̀sìn mẹ́ta gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ tó ń lọ ní mídíà, ṣé ẹ̀sìn tó ti ọ̀dọ̀ Ọlọ́run bá wá mẹ́ta ni àbí mẹ́rin, àbí sí gbogbo àwọn ẹ̀sìn náà lọ́lọ́run fọwọ́ sí. Eléyìí a sọ̀rọ̀ lórí ẹ̀ bí ìsìnìlá pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bí Ọlọ́run bá ṣe ní kí ààyè gbà wá mọ́, torí pé ohun tó kó sínú pọ̀. Ṣùgbọ́n kìíní kan mo fẹ́ kí ẹ̀yin mọ̀ ìyá mi kẹ́ jẹ́ ká máa dìmú. Inú Suratu Baqarah, Quran chapter number 2, verse number 111. Ọlọ́run ọba ní pé wa qalu la yadkhuluna al-jannata illa man kana hudan wa nasara tilka amaniyuhum qul atu burhanakum in kuntum sadiqin. Wa qalu lan yadkhula al-jannata illa man kana hudan aw nasara. Ọlọ́run fọ̀rọ̀ ìfèsì àwọn Júù, ó fẹ́rọ̀ ìfèsì àwọn ẹni tá ń pè ní Nasraniya, àwọn Nasara. Ọlọ́run ọba ní pé wa qalu wọn mọ̀ sọ pé lan yadkhula al-jannata illa man kana hudan aw nasara. Pé ẹ lè wọ àlìjánà àyàfi kẹ́ jẹ́ Júù àbí kẹ́ jẹ́ Nasara, kẹ́ jẹ́ Kristẹni. Tilka amaniyuhum. Ọlọ́run ọba ní tilka amaniyuhum, ìyẹn ni èrò ọkàn wọn. Qul atu burhanakum. Torí Ànábì sọ pé atu burhanakum in kuntum sadiqin. Sọ pé kí wọ́n mú ẹ̀rí wọn wá tó wáyé pé lóòótọ́ o. In kuntum sadiqin. Kò sí èméjì ń bẹ̀ yí pé àwọn ni wọ́n ní ọgbà àdẹ̀rọ Ọlọ́run. Dàtí ń gbé tí a bá ti ìjọ yẹn sìn wọn, kò sálè jẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní pé kí wọ́n mẹ́rin wá. Dàtí bí sì pé ọba àlékè ọlá ó lè challenge kalẹ̀ fún gbogbo ọmọ ẹ̀dẹ́ ènìyàn pé téèyàn bá dáhùn sọ pé kíní ló right, kíní ló wrong, kó mú references wá lórí ẹ̀. Kì í wá sí pé references lásán, kí references tí ó mú wá yẹn kó jẹ́ níhùn. Gbọ́ mi yé, kárí wípé Ọlọ́run ọba ló sọ báyìí, Ànábì ló sọ báyìí. Kárí pé Ọlọ́run ọba ló sọ báyìí, Ànábì ló sọ báyìí. Ó wà very very important gan nínú tá à ń pè ní religion issues. Nípa ọ̀rọ̀ ẹ̀sìn, ẹlòmíì látara ìnílàákàyè, látara ìní ìmọ̀ ẹ̀sìn, látara ìní ọgbọ́n ẹ̀sìn, látara ìní òye ẹ̀sìn, látara ìdọ́lọ́mọ̀, ó máa dáhùn sọ pé religion ló ń cause crisis. Definition tó ń pè ní religion gan kò mọ̀. Religion according to Oxford Dictionary àbí Word Dictionary is the way of life. Again, ọ̀nà tá a gbà lò sẹ̀mí ayé gẹ́gẹ́gẹ́ ni wọ́n ń pè ní religion. Tó lóun ló gbé rules, òun ló gbé àwọn òfin kalẹ̀. Òun ló gbé àwọn òfin kalẹ̀ fún wa pé eléyìí o la lẹ́tọ̀ọ́ láti ṣe, eléyìí a lẹ́tọ̀ọ́ láti ṣe. Náà ọ̀rọ̀ mi máa dó lórí pé ohun tí èèyàn bá ti fẹ́ sọ jáde lẹ́nu lọ́rọ̀ ẹ̀sìn tó bá ti lẹ́rìí kò ní ìdí ká bá jiyàn mọ́. Ká tó wá sọ yí pé ọ̀rọ̀ yí pé ẹnìkan ń dáhùn sọ yí pé ẹ̀sìn Islam o, ẹ̀sìn Christianity o, ẹ̀sìn Júù o, yí pé gbogbo ẹ̀ pátápátá o, ó ti ọ̀dọ̀ Ọlọ́run bọba àlékè Allah subhanahu wa ta'ala, ó ti bẹ̀ wá ni. Alákọ̀ọ́kọ́, tí a bá lọ dá òye wa padà sẹ́yìn, wallahi al-Qur'ani mọ̀ kọ́ alẹ́kọ̀ọ́ tọ́pọ̀ o. Wallahi, àìmọye àwọn quotations, àwọn verses, àwọn references inú al-Qur'ani al-Karim tó sí ẹ̀dá nílà káyè láti ẹ̀tí mọ́ lè sọrú ọ̀rọ̀ yìí jáde. Fásì kan wà ní Suratu Maryam, Quran chapter 19 ní Suratu Maryam. Tá bá lọ wo àyà 58 kọ́ yẹn, Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala ó ní
أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذرية آدم وممن حملنا مع نوح ومن ذرية إبراهيم وإسرائيل وممن هدينا واجتبينا إذا تتلى عليه آيات الرحمن خروا سجدا وبكيا أولئك الذين أنعم الله عليهم من النبيين. Ọlọ́run bá ní pé ẹ wo nǹkan t'Ọlọ́run bá sọ láàrin eléyìí o. Ọlọ́run bá ní ulaika àwọn wọ̀nyẹn An'ama Allahu alayhim minan nabiyyin. Àwọn wọ̀nyẹn ni mo ti parí ìdẹ̀ra mi lé wọn lórí nínú àwọn ànábì mi tí mo yàn wá sórí ilẹ̀. Min dhurriyyati Adam. Wọ́n ní min dhurriyyati Adam nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Adam. Allahu Akbar. Ẹ mọ ohun t'Ọlọ́run fẹ́ sọ o. Ọlọ́run ní àwọn ẹni tí mo ṣe ní ànábì, àwọn ẹni tí mo ṣe ní òjíṣẹ́ mi. Ọlọ́run wá lọ hu ọ̀rọ̀ láti gbòǹgbò kó lè bá àsílà káyàwó ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó má bàa dà wá lórí rárá. Ọlọ́run bá ní ulaika àwọn wọ̀nyẹn alladhina an'ama Allahu alayhim minan nabiyyin àwọn náà lẹ́nu tó ṣe pé mo ti parí ìdẹ̀ra mi sórí wọn, mo ti ṣèdẹ̀ra mi lórí wọn tí wọ́n ṣe àwọn ànábì èmi Ọlọ́run ọba. Min dhurriyyati Adam. Ó wà nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Allahu Akbar. Alayhi salam. Ó ní àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Adam. Allahu Akbar. Kódà kètí pé ànábì wa Ibrahim láàrin yìí o. Allah. Láti ìpìlẹ̀ lọ́lọ́run ti lọ gbé ọ̀rọ̀ yẹn. Ó ní látorí ànábì wa Ádámù tó fi dórí àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Ádámù. Wa mimman hamalna ma'a Nuh. Àti àwọn ẹni tí a gbé gun ọkọ̀ ojú omi pẹ̀lú ànábì wa Nuhi. Alayhi salam. Allahu Akbar. Alayhi salatu wassalam. Àti àwọn ẹni tí a gbé gun ọkọ̀ ànábì wa Nuhi alayhi salam. Suratu Maryam, Quran chapter number 19 verse number 58. Ó clearly dáhùn sọ fún wa yí pé ànábì wa Adam àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ àti àwọn ẹni tí a gbé gun ọkọ̀ bá mú mi yẹn. أولئك الذين أنعم الله عليهم من النبيين من ذريات آدم وممن حملنا مع نوح ومن ذريات إبراهيم ọba ní ومن ذريات ẹ̀dìrí àti inú àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Ibrahim alayhi salam wa Israel àtàwọn ọmọ Israeli o وممن هدينا واجتبينا àtàwọn ẹni tá a tọ́ sọ́nà tí wọ́n tẹ̀lé ìlànà ẹ̀sìn Ọlọ́run ọba واجتبينا إذا تتلى عليه آيات الرحمن خروا سجدا وبكيا. Wallahi Ọlọ́run ọba nígbà tá à ń bá ń ka àwọn àyà àwọ Ọlọ́run ọba fún wọn. إذا تتلى عليهم آيات الرحمن. Bàtà ń bá ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékè ọlá fún wọn. خروا سجدا وبكيا. Wọ́n ṣubú lulẹ̀ wọ́n sì forí kalẹ̀ fọ́lọ́run ọba àlékè ọlá. Allah. Wallahi verse number 59 ń bẹ̀ yẹn kí Ọlọ́run ọba sọ ń bẹ̀. Ó ní fakhalafa min ba'di khalifun ada'u salata wattaba'u shahawati fasawfa yalqawna ghayya. Ẹ̀dìrí Ọlọ́run ọba ní pé nígbà táwọn ànábì tá kà sílẹ̀ yìí wá lọ tán wọ́n bá yapa àwọn tó tẹ̀lé wọn ò ṣe kíni wọn ò kírun mọ́. Wattaba'u shahawat. Wọ́n ra ìrun láre wọ́n gbénu jù sílẹ̀. Wattaba'u shahawat wọ́n bá tẹ̀lé ìfẹ́ inú wọn. Fasawfa yalqawna ghayya. Ọlọ́run báwo ni ó sì wá rí lọ́jọ́ tó wá bá Ọlọ́run ọba pàdé báwo lọ́jọ́ yóò ṣe rí gan. Subhanallah. Ẹ̀dìrí that means pé Suratu Maryam chapter 19 verse 58 up to 59 ó clearly jẹ́ ká mọ position tí à ń pè ní Islam látàsìkò ànábì wa Adam wá sí àsìkò ànábì wa Nuhi wá sí ànábì wa Ibrahim wá sí àsìkò àwọn ọmọ Israeli wá sí ìgbà tá a wà yìí. Ẹ gbọ́ mi yé tí túmọ̀ sí pé Ọlọ́run bọ́ba àlékè Ọlọ́run subhanahu wa ta'ala ó ní wa min zuriyati Adam wa min zuriyati Adam àti àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Ibrahim bẹ́ẹ̀ lèyí tá gbégun kọ̀pọ̀ ànábì wa Nuhi bẹ́ẹ̀ ni àwọn àrọ́mọdọ́mọ ànábì wa Ibrahim alayhi salatu wassalam a ṣe wọ́n ní àwọn ànábì Ọlọ́run tá a sì sàmọ́ lẹ́sà tá a fi ẹ̀sìn rán wọn ẹ̀sìn yẹn ní number 1 ẹ̀rí àkọ́kọ́ nù láti inú Al-Qur'an al-Karim ẹ máa wò ó tí túmọ̀ sí pé látàsìkò ànábì wa Adam alayhi salatu wassalam ẹ̀sìn tí ọba àlékè ọlá tí sọ Ọlọ́run ọba fi ọwọ́ sí
òun náà ni ẹ̀sìn tó fún ànábì wa Ádámù alayhi salam. ohun tí ò sí èméjì nínú ẹ̀ ní La rayba tá bá wá fi. lọ sínú súrátù súrọ̀ Quran chapter 42 ní súrátù súrọ̀ ayé ẹlẹ́ẹ̀kẹtàlá Ọlọ́run ní shara'a lakum minad-dini man wasa bihi Nuha walladhina awhayna ilayka. Ọlọ́run bá ní pé ìrẹ Muhammad Ọlọ́run fi ọ̀rọ̀ yìí fèsì ànábì wa Muhammad ní Sallallahu alaihi wasallam. súrátù súrọ̀ Quran chapter number 42 verse number 13 kí Ọlọ́run bá sọ ńbẹ̀. Shara'a lakum minad-din. Ẹni Ọlọ́run ní shara'a lakum minad-din mo ṣe lófin fún ẹ rẹ Muhammad sallallahu alaihi wasallam nínú ẹ̀sìn láti mí sí pé ẹ̀sìn pọ̀ ẹgẹ́t ṣe rí ẹni tó Ẹ̀sìn sọ̀rọ̀ pọ̀. yìí jáde yìí pé ẹ̀sìn mẹ́ta ló ti ọ̀run wá ó sin ọ̀rọ̀ sọ ní o àkídà burúkú tó wáyé pé bẹ́ẹ̀ lórí lẹ́mí ìyá tó sọ̀rọ̀ yìí àkídà burúkú ni kí wọ́n tún ṣe lórúkọ tọ́lọ́run tó bá jásí pé kò rí bẹ́ẹ̀ wọ́n ṣe mistake ni Ọlọ́run kó bá ṣàtúnṣe ahọ́n wọn Àmín. torí pé likulli kamali lillah gbogbo pípé tí Allah subhanahu wa ta'ala ni Bẹ́ẹ̀ni. ṣùgbọ́n tó bá dúró lórí pé ohun táwọn sọ yìí ṣe ọ̀rọ̀ ni ìsọkúsọ ni ọ̀rọ̀ burúkú gbà tí ọ̀bọ̀lọ̀ tẹnu olùmọ̀ jáde torí ya náà sì mọ́ pera rẹ̀ pé olùmọ̀ làwa mi táà náà límọ̀dé yìí léyìí tí ìta àtẹ̀ gbọ́ yìí pé kò sí ẹnìkan tí Ọlọ́run fún ní ìmọ̀ tí ó tún mọ̀ sọ yìí pé òun ní ìmọ̀ nínú sọ́ọ̀tù tó Quran chapter number 20 verse number 114 wa qul rabbi zidni ilma. Ọlọ́run ní rẹ̀ Muhammad bí mọ́ ànẹ́bí Muhammad ṣe pọ̀ tó Ọlọ́run kó tún mọ̀ sọ yìí pé ìwọ Ọlọ́run bá fún mi nímọ̀ ẹ̀dìrí tí túmọ̀ sí pé o lè sọ pé olùmọ̀ ni ẹ torí pé ibi tó ọmọdé yẹn tàwọn ẹlòmíì tẹ̀sẹ̀ tún bẹ̀rẹ̀ mẹ́ ẹgẹ́ ẹlòmíì ní sì tẹ́ bá wo agbo scientific fact in the Quran yóò nalẹ̀ ń bẹ̀ ní pẹ́tẹ́pẹ́tẹ́ nípa latest technology tó advance lọ́wọ́lọ́wọ́ báyìí nísìn pé kí ni Quran ń sọ nípa science báyìí nípa biology báyìí nípa geology nípa chemistry nípa embryology nípa zoology àti bẹ́ẹ̀ rẹ̀ nípa mathematics gbogbo àwọn kíní ìpápátá ẹlòmíì ọmọ olùlẹ̀ mẹ́ tí Quran dẹ̀ sọ full details tí wọ́n ṣe discover like recently hardly 30 years back 40 years back Quran ti mention rẹ̀ 1400 years ago lásìkò tí ò tí ì sí camera àbí microscope tí wọ́n lè fi discover anything. Allahu Akbar. So that's why tó yẹ pé téèyàn bá ní knowledge kan ìyóò tún mọ sọ pé Ọlọ́run bá kó sàlékún mọ́ mi ìyóò mọ rẹra rẹ lẹ̀ Ọlọ́run bọ́ máa ṣe kí ni Ọlọ́run bọ́ mọ á gbé yẹn gálátara knowledge yẹn ẹgẹ́t lópin ìgbà téèyàn bá ti ṣe kí ni téèyàn máa ti fi ń ṣe ohun tọ́lọ́run bá fẹ́ Ọlọ́run bọ́ mọ á bùkún ìmọ̀ yẹn kò sí ní bàjẹ́ ṣùgbọ́n ní ìyá yìí máa ń dáhùn sọ pé òun nímọ̀ alájà yìí máa ń dáhùn sọ pé òun lẹ́kọ̀ọ́ tó bá yẹ pé wọ́n mọ̀ sọ ilé ìjáde nínú ẹ̀mí ni àsìlò ọ̀rọ̀ ni tí olùgbàgbọ́ òdodo kankan tí ò gbọdọ̀ tẹnu ẹ̀ jáde láyé torí pé Al-Qur'ani ò sọ bẹ́ẹ̀ ànábì ò sì sọ bẹ́ẹ̀ ẹ̀yin ọmọ ìyá mi ẹ máa bá mi ká lọ ṣùgbọ́n súrà Quran chapter 42 tí mo ń lò lọ́wọ́ yìí ayé ẹlẹ́ẹ̀kẹta láyìí Ọlọ́run ní shara'a lakum minad-din Ọlọ́run bá ní mo ṣe ní òfin fún ẹ nínú tí wọ́n ń pè lẹ́sìn ẹ̀dírí àti mí sì pé tó bá yẹ pé Ọlọ́run bá lọ fọwọ́ sí Christian òun lọ fọwọ́ sí Jew ìjà tẹ ẹ mọ̀ pé tribe làwọn ìran tá à ń sọ yìí ṣá ìran lásán ni wọ́n o kì í sorúkọ ẹ̀sìn o ìran ni wọ́n. ìran ni o Ọlọ́run ò fún ẹ̀dá ní ẹ̀sìn mi o tó yàtọ̀ sí Islam mo ń bọ̀ wá tó yàtọ̀ sí Islam kò fún ẹ̀dá rẹ̀ tó dá sórí ilẹ̀ ajá sí pé tó wáyé pé Ọlọ́run bá mú ẹ̀sìn kan ajá sí pé Ọlọ́run bọba àlékè ọlá òun náà ló da irú mọ́ wa lọ́wọ́ nìyẹn òun náà ló confuse gbogbo wa òun náà ló sì wá lọ́nà nìyẹn ẹ̀yin ọmọ ìyá mi olùgbọ́ mi ohun tí ò ṣeéṣe fọ́lọ́run ọba ní kọ́dà sọ pé kẹ́ ẹ fi òkèlè sí ojú yóò dẹ́kun yín ẹ fi òkèlè sí etí yín yóò dẹ́kun yín ẹ fi òkèlè sẹ́nu yóò dẹ́kun yín ó wá sí ọ̀nà ẹyọ kan tọ́já ikú tó má láàfíà dání òun náà lẹ́nu lẹ́yìn ibi tẹ́ fi òkèlè sí látẹnu tí ó jẹ́ àláfíà dénú yín gbogbo ọ̀nà yóò tí oúnjẹ ọgbà lọ sínú kùnyìn àbomi ìnira ní ọ̀fà. Allahu Akbar. bẹ́ẹ̀ ló sì já sí pé ọ̀nà kan tó jẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ọba òun náà ni ọ̀nà kan tí ṣe Islam. Inna dina indallahi al-Islam. Ọlọ́run ọba ló sọ bẹ́ẹ̀ ó sọ ní Surah chapter 3 verse 19 dájúdájú ẹ̀sìn kan tó wà lọ́dún èmi Ọlọ́run ọba àlékè ọlá Islam ni ẹ̀dírí ó wà ní famakhtalafa alladhina utul kitaba illa min ba'di ma ja'ahumul ilm baghyan bainahum Ọlọ́run láwọn ẹni tá a fún ní tírà wọn ò yapa ẹ̀sìn náà tẹ́lẹ̀ bí kò ṣe pé nígbà tí àlàyé tó kún kẹ́kẹ́ tánàbí Muhammad dé ni wọ́n rìjẹ́ẹ̀tì rẹ̀ lọ́lọ́run fi ní pé wa man yakfuru bi ayati llahi ẹni ó bá sá ìgbàgbọ́ sí àwọn àyà wa fa innallaha sari'ul hisab dáadáa èmi Ọlọ́run ọba yára láti ṣìṣirò
láti mí sì pé ìyára láti ṣèṣirò ṣe ẹni tó bá reject message Islam. ومن يبتغي غير الإسلام gbogbo دينا. àwọn references tá à ń mú àyè ó tẹ̀ tí kọ́kọ́ fi rinlẹ̀ fún wa ná ṣùgbọ́n ẹ bá jẹ́ padà sínú Surah Quran 42 verse number 13 tí mò ń tú lọ́wọ́ yìí. شرع لكم من ọlọ́run ní الدين. ṣàrọ̀ lakum minad-din mo ṣe lófin fún ẹ nínú ẹ̀sìn mo ti ṣàlàyé ohun tó ń pè lẹ́sìn ẹ tabalọ̀ analyze ẹ̀ dáadáa ẹ máa rí pé lásìkò ànábì wa Nuhi alayhi salam. kí ni Nuhi ń pè àwọn ìjọ rẹ̀ sí rí ṣé Judaism ní pè wọ́n sí ni ṣé Christianism ní pè wọ́n sí ni ṣé Hinduism ní pè wọ́n sí ni ṣé rí ìyàtọ̀ sọ̀rọ̀ yìí ni mo fi dáhùn sọ yìí pé knowledge tí wọ́n fi sọ̀rọ̀ yìí ó kéré gan ni o Ó kéré ó pọ̀. wallahi ìmọ̀ fọlọ́run bá mi ṣẹ̀rí ṣe rí Hindu scripture ọ̀nà mẹ́rin ló pín sí wọ́n ní Yajurwe Savwe Atharvaveda Bhagavad Gita Yasina Mahabharata but wọ́n pe kíní kan ní Veda tí àwọn Hindu bá dáhùn sọ pé Ved mean ni pé nǹkan tó ń kọ́ni lẹ́kọ̀ọ́ that means pé wáàyí látọ̀dọ̀ Ọlọ́run bọba àlékè ọlá tí ń kọ́ àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lẹ́kọ̀ọ́ Veda yẹn wọ́n á pín sí ọ̀nà mẹ́rin ni wọ́n ní Rigveda Yajurveda Samveda Atharvaveda ẹgẹ́t Vedi mẹ́rẹ̀ẹ̀rin àwọn Judaism àwọn Hinduism àwọn náà tún mọ claim pé ìwé mẹ́rẹ̀ẹ̀rin yàtọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala ló ti wá that means pé ìyá yẹn tó ṣe mistake náà nìyẹn ọ̀rọ̀ tí ó lè sọ ní international level ni pé kò wá dáhùn sọ yìí pé Christian tọ̀dọ̀ Ọlọ́run ọba wa Judaism ọ̀tọ̀dọ̀ Ọlọ́run ọba wa Hinduism ọ̀tọ̀dọ̀ Ọlọ́run ọba wa àwọn náà dẹ̀ ní búùkù tí ń claim ẹ lọ gọ́gùn nǹkan tí mo ń sọ yìí ìwé táwa ṣe study wọn dáadáa ni ẹ̀kọ́ táwa kọ́ ni so yàtọ̀ sí yẹn wọ́n tó wá ṣẹ̀ṣẹ̀ tún wá ní àwọn ìwé míì bíi Mahabharata àwọn ni wọ́n ní bíi Bhagavad Gita àwọn ni wọ́n ní so táwọn náà dẹ̀ ń claim pé àwọn ìwé yìí àwọn heaven's book àwọn òwe kútùbù samawiya ipe náà àwọn tírà tó ti sánmà wá ilà àwọn náà ṣe tó àwọn yẹn náà ń ṣe kí àwọn náà wá kí ni wọ́n claim àwọn Buddhism àwọn náà tún níwèé kan tá à ń pè ní Yasina táwọn náà máa kó tirẹ̀ gẹ́gẹ́ bí Quran ọ̀pọ̀ tó báyìí ó tó báyìí Allah. Veda tí mo ń sọ ìtàn bá tó mẹ́rin níjọ ó ga tó báyìí Samveda Yajurveda Atharvaveda ó pọ̀ nínú ìwé tí wọ́n náà but káwá dáhùn sọ yí pé gbogbo ẹ̀ náà ló ti ọ̀dọ̀ Ọlọ́run bọba àlékè ọlá wá get now tẹ bá wá analyze gbogbo àwọn ìwé pátápátá tẹ bá ti yọ ọwọ́ pé àwọn èèyàn kọwọ́ bọ̀ ohun tó kù tẹ́ ẹ̀ mọ́ bá ń bẹ̀ ní Islam ìròpẹ́ gbọ́ mi yé o tẹ bá ti yọ ọwọ́ pé àwọn èèyàn kọwọ́ bọ̀ ẹ yọ ọwọ́ àwọn èèyàn kó mẹ́ ó kù ìṣesí títọ́ Ọlọ́run bọba àlékè ọlá nínú ìwé yẹn tọ́lọ́run nìkan lẹ́mọ̀ bá pàdé Ọlọ́run kẹ́ ẹ̀ mú Kùránì wáyé pé kò ní sígbà láàyè fún pé a kọwọ́ bọ̀ a ṣàtúnṣe kò sí onítọ̀hún ọgbà àwọn tó wọ́n ń gbé Kùránì kan dá díjì kan èmi kẹ́ mọ́ fi wọ́n rẹ̀rin àwọn kèfèrí Lárúbáwá tó burú ju tí wọ́n lọ wọ́n ṣe é tí Mo rí ṣe bá kan. Ọlọ́run challenge wọ́n gbà yẹn wàláhì wọn rí kẹ̀kẹ́ ṣe sí bí tí wọ́n ti rọ 66 book ń bẹ 73 book sí 86 ní kan bí tẹ́lẹ̀ pé tẹ́ bá gbé fún làákàyè gan kódà kó jẹ́ professor wọn eléyìí ṣe ó different sí eléyìí Àtọwọ́dá ni. difference is clear ìyàtọ̀ yẹn ó hàn gan get so àwa lè sọ pé gbogbo ẹ̀ ó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá tó yẹ pé gbogbo ẹ̀ lọ́tọ̀ọ̀dọ̀ Ọlọ́run ọba wá ni ajá sí pé Ọlọ́run ọba náà lọ́dá confusion lẹ̀ wal iyazu billah Ọlọ́run bọba àlékè ọlá ajá sí pé gbogbo tá bá kà nú ìwé ẹ̀mí tó nú ìwé ọ̀rọ̀ ẹ̀sìn kan gbogbo ẹ̀ náà Ọlọ́run bá ṣe kíni ló pa wá láṣẹ pé ká máa ṣe kíni ká máa ṣe wọ́n ó dẹ̀ ti ní la ya'muru bil fahsha ataquluna 'ala Allahi ma la ta'lamun Quran chapter 7 verse number 28 ṣe ohun tẹ́ ẹ mọ̀ ẹ fẹ́ mọ parọ́ rẹ̀ mọ́ mi ni ohun tí èsè ti tèmi ẹ fẹ́ mọ sọ ni èmi Ọlọ́run bẹ pààyàn láṣẹ nǹkan tí ò da ẹ̀sìn tọ́lọ́run ṣe lófin lórí gbogbo àwọn ànábì Ọlọ́run ọba òun náà ní al-Islam lófin ní pé sàrọ́ alakum minad-din ohun tí mo ṣe lófin fún ẹ nínú ẹ̀sìn Ma wasa bi Nuha. ó ní rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam Islam tí mo ṣe lófin fún ẹ yìí òun náà ní ma wasa bi Nuha òun náà ni mo ṣe ní ìkìlọ̀ fún ànábì Nuhi that means pé ànábì Nuhi nígbà tí ń fi ó fi gbógun ti àwọn ìran rẹ̀ ṣé kírísítẹ́nì bẹ́ngbà yẹn ni
ṣé ẹ̀sìn kan bẹ tó ń pè ní Judaism ni kò sí. ṣé ẹ̀sìn kan bẹ tó ń pè ní Hinduism ni kò sí. ṣé ọ̀kan wà tó ń pè ní Sikhism ṣọ̀kan wà tó ń pè ní Buddhism ṣọ̀kan wà tó ń pè ní Pathism ṣọ̀kan wà tó ń pè ní Sorarism ṣé àwọn ẹ̀sìn kan wà lórúkọ wọ̀nyí. Allahu Akbar. Ọlọ́run lẹ́sìn tí mo ṣe lófin máa wà sọ́ọ̀bì inú hà èyí tí mo ṣe lófin fún ànẹ́bì Núhì wípé kó sọ fún àwọn ìjọ rẹ̀ nígbà yẹn tí wọ́n ń bọgi lére ẹ̀dìrì lọ́lọ́run fi sọ́nù sọ́tù ní Quran 71 verse number 1 up to 2 Ọlọ́run ní inna arzalna Nuha ila qaumi ani andiri qaumaka min qabl ani andiri qaumaka min qabli ayatiyahum azabun alim. Ọlọ́run ní inna arzalna Nuha ila qaumi dájúdájú àwa la rán Nuha sí àwọn ìjọ rẹ̀. An anziri qaumaka min qabl. Pé kó mọ ṣe ìkìlọ̀ Islam lẹ̀sìn Ọlọ́run ẹ jìnà sí ẹbọ ẹ mọ́ ṣe ẹbọ mọ́ anziri tọ́lọ́run lò ń bẹ̀ yẹn ìkìlọ̀ tó lé ní. Ọ̀tọ̀ ní ká sọ pé wa bashirihum fún wọn nírò. Ẹ get ṣùgbọ́n ìkìlọ̀ ìmọ̀ ń le lára ẹni tí ì fẹ́ gbọ́. An anziri qaumaka min qabl. Ọlọ́run wá ní an anziri qaumaka min qabl ṣe ìkìlọ̀ fún àwọn ìjọ rẹ̀ síwájú kí ìyà tí irun létí irun oko kó tó dé o. An yatiyahum azabun alim. Ìyà létẹ̀ elérò kó tó dé wá bá wọn kìlọ̀ fún wọn o. Allah. Ẹ̀dìrí àwọn ọjọ́ Núhù alayhi salatu wassalam ẹbọ ni wọ́n ń ṣe igi ni wọ́n ń bọ̀ òòṣà ni wọ́n ń bọ̀ ère ni wọ́n ń bọ̀. Láti wà tó fi já sí pé lọ́wọ́ ọ̀sàlẹ̀ ní verse number 16 up to 17 yẹn wa qalu la tadharunna aliyatakum wa la tadharunna wadan wa la suwa'an wa la yaghuthan wa ya'uqa wa nasira. faqad adallu kathira wa la tazidi dhalimina illa dalala. Allahu Akbar. Wọ́n sọ pé àwọn àgbààgbà nú wọn wa qalu la tadharunna aliyatakum ẹ má ṣe fi òòṣà wa tá ń bọ ẹ má fi sílẹ̀ wala tadharunna wadan òòṣà wàdá ẹ má fi ilẹ̀ wala suwa'an òòṣà suwa'an ẹ má fi ilẹ̀ wala yaghuthan ẹ má fi ilẹ̀ wa nasira wa ya'uqa wa nasira ẹ gbọ́dọ̀ fa àwọn òòṣà wọn yìí òòṣà nasira náà ẹ má fi ilẹ̀ wàkọ́dí adọ́lù kẹsìrọ Ọlọ́run gbogbo àwọn tí wọ́n bọ òòṣà tá à ń sọ yìí wọ́n ti sọnù sọ́nà tó jí. wàkọ́dí adọ́lù kẹsìrọ. ẹbí Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ wọn lọ sọnù. wala tazidi zalimina illa dalala. Ọlọ́run ní ìkẹ́kùn ò ní mọ lékún fáwọn alábòsí illa dalala bí kò ṣe ìsọnù. Subhanallah. Bí kò ṣe ìsọnù. láti fi pé ẹni tá a bá pè ní alábòsí jojoojúmọ́ ní ọmọ sọnù sí. Allahu Akbar. So eléyìí ni Núhì ń pè wọ́n sí pé ẹ mọ́ bọgi mọ́ ẹ dákun o ṣé ń gbà tí ń pa àwọn ọjọ́ rẹ̀ pé ẹ mọ́ bọgi mọ́ níbo ló pè wọ́n lọ. ojú ọ̀nà Islam. Sínú Christian ló pè wọ́n lọ sínú Judaism tí ayé sọ ló pè wọ́n lọ àbókù wọn lọ ní Hinduism àbókù wọn lọ ní Sikhism àbókù wọn lọ ní Sorarism àbókù wọn lọ ní Pathism àbókù wọn lọ nínú ẹ̀sìn míì tí ọ̀tẹ̀ ló kọ. àbínú Ọ̀ṣun. àbínú Ọ̀ṣun. àbélégún àbí Ṣàngó. Èèyàn ọmọ ìyá mi ẹ mọ bá mi ká lọ wala tadidu salimina illa. Kò sí ẹ̀kẹ́ tí ó lékún fálábòsí bí kò sí àánú Ọlọ́run mọ́ sọ àánú láyé àtijọ́ ìgbìnà kìyàmà ọ wà ń tẹ̀síwájú wà ní walladhi awhayna ilayka. èyí tó já sí pé ìmísí rẹ̀ náà ìmísí ta fún Núhì ìmísí rẹ̀ náà láfún rẹ̀ náà Muhammad ẹdí sallallahu alaihi wasallam. walladhina awhayna ilayka èyí tó ṣe pé a fún ọ ní ìmísí rẹ̀ láti mí sí pé transformer tí ń bọ̀ wá látọ̀dọ̀ ànẹ́bì iná rẹ̀ náà lọ́lọ́run fà lọ́dọ̀ ànẹ́bì Muhammad sallallahu alaihi wasallam. transformer tọ́lọ́run bá fà láti inú ọ̀dọ̀ ànẹ́bì wa Adam alayhi salam tó sọ fún wa ní suratu Maryam chapter 19 verse number 58 up to 59 tó clearly sound sọ fún wa pé títí dé àrọ́mọdọ́mọ ànábì wa Ibrahim alayhi salam òun náà ló fà nínú suratu Surah Quran chapter number 42 verse number 13 ipe òun fa transformer yẹn fà títí ó dórí ànábì Núhì látòrí ẹ̀ òun wà mú wá àyè rẹ̀ náà òun náà lòun náà fà dọ́dọ̀ rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam láti fi pé òun tá a fún gbà yẹn náà la fún rẹ̀ Muhammad náà sallallahu alaihi wasallam ìwọ kí ó sì wá bọ́ta orúkọ lóní ni àbóròpó lè tún kẹ̀kẹ́ sínú ẹ̀sìn tọ́kẹ̀ dédé wọn sọ̀rọ̀ yáò tí àwọn ẹ̀rí sì ń bẹ tó kílíẹ̀ àdísì wo mo ti lò fọ́rọ̀ yìí ká tó wá sọ pé àdísì tó tún wà lórí ọ̀rọ̀ yìí náà mutawatir ni ọ̀pọ̀ gan ẹ̀rí pọ̀ lórí ẹ̀ pé kódà ànábì wa Muhammad sallam lọ́dọ̀ àfáà wa Muslim àdísì number 153 ànábì ní wallahi mo fi ẹni tí ẹ̀mí mi wà lọ́wọ́ rẹ̀ mo fi búra kò ní sí nínú ìrànjú àbí Christianity
ó wá jáde kò láyé ó sì gbọ́ ohun tí wọ́n fi rán mi wá wàlámù yu'minu bima ursiltu bi kò wá nígbàgbọ́ òdodo pẹ̀lú tí wọ́n fi rán mi wallahi àfi kó wà nínú ẹni tí ó wọ̀ náà. Allah. Ànábì tún fi ẹni tí ẹ̀mí rẹ̀ wà lọ́wọ́ rẹ̀ tó búra àìmọye àdìs tó wá pọ̀ gbà ọ̀tọ̀ ní ká sọ pé ká ṣe dáadáa tó bá sì wà sí lọ wípé ẹ̀yin mùsùlùmí àbọ̀dọ̀ bá àwọn kírísítẹ́nì jà ọ̀tọ̀ nù ọ̀tọ̀ lélẹ̀ ẹgẹ́t ṣùgbọ́n kò ń sọ jáde lẹ́nu wípé ohun tí wọ́n ń pè lẹ́sìn tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run ọba kìí ṣe ẹyọ kan kìí ṣe ìsìláàmù nìkan wípé mùsùlùmí ó tún wà ní gọ́tì láti wọ́n sọ pé mùsùlùmí tó bá dáhùn sọ wípé tí bá mú kírísítẹ́nì gan eré òpérí rẹ̀ dàrú èyí ju ẹnu ẹni tó sọ bẹ́ẹ̀ lọ. alájà yẹn ti sọ ọ̀rọ̀ tí fa ẹnu ìyẹn ya ṣùgbọ́n torí tọ́lọ́run ní sùúrù Ọlọ́run ní sùúrù pọ̀ ẹ̀wùn tí Kùránì sọ fún wa Ọlọ́run bá ní ẹ̀sìn tí a tàn dí ọ̀dọ̀ Núhà yẹn òun náà la mú alladhina awhayna ilayka èyí tó jẹ́ sí pé wáàyí rẹ̀ náà la fún rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam ìmísí rẹ̀ la fún rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam wa ma wasayna bi Ibrahim ṣẹ́tìgbọ́ Ọlọ́run ni wa ma wasayna Ibrahim òun náà la fún ànábì Ibrahim Allahu Akbar ẹgbó bí Ọlọ́run bá sí ń lo connection yẹn bọ̀ látòrí ànábì Adam ànábì Nuhi ànábì wa ó jíṣẹ́ títí fáfáfá Ọlọ́run wà ní mísí rẹ̀ ní ìlà fún rẹ̀ Muhammad ó wà ní iná látúnṣe ìkìlọ̀ rẹ̀ fún Ibrahim náà wa Musa ẹ ti gbọ́ Ọlọ́run bá ní kí n ṣe Ibrahim nìkan iná ta tẹ̀ fún ànábì wa Ibrahim ìmọ́lẹ̀ ta ní kó wọn wá preach fáwọn èèyàn tí ṣe Islam òun ní ẹ̀la tún tẹ̀ fún ànábì wa Musa alayhi salatu wassalam ìdí nìyẹn tó já sí pé ànábì wa Isa alayhi salatu wassalam ànábì wa Musa alayhi salatu wassalam gbogbo òfin tí wọ́n bá lẹ̀ tí sòfin àwọn aṣíwájú wọn gbèsè kọjá rẹ̀ wọn kọjá ẹ̀ tó rà ànábì Ọlọ́run bá ni wọ́n ṣe inú àwọn ọ̀rọ̀ Jésù kan tí ń sọ fún àwọn ọmọ Israẹli ńgbà yẹn inú Hebrew chapter number 9 verse number inú John chapter 8 verse number 39 ó ní tẹ̀yin bá ṣe ọmọ Ábúráhámù ní tòótọ́ ẹ̀yin ò bá ṣe iṣẹ́ rẹ̀ ọgbọ́n mi yé tó bá yí pé ọmọ Ábúráhámù gidi lẹ̀ bá ṣe ní tòótọ́ ẹ̀ bá ṣiṣẹ́ rẹ̀ irú àlájà ihun tó yẹ kọ́ mọ sọ ni pé ohun tí Ọlọ́run pè wá sí bẹ́nu Bíbélì èyí tọ́jọ́rú èèyàn bẹ́ẹ̀ èyí tó yẹ kọ́rọ̀ òkú gan ta àtẹ̀ ẹ̀fẹ́ mẹ́ni tó sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n bọ́ọ̀ lọ́sìn wá dá sọ pé gbogbo ẹ̀ wá tí wọ́n gan mọ̀ ni àwọn gan mọ̀ pé gbogbo ẹ̀ dàrú. sẹ́ńjọba wọn tún ṣe. àwọn mọ̀ pé gbogbo ẹ̀ ṣe kí ni. gbogbo ẹ̀ ló dàrú. àwọn náà mọ̀ pé gbogbo ẹ̀ dàrú. lọ́lọ́run fi ní pé ẹ̀sìn tá a fún Adam ẹ̀sìn yẹn náà la fún Nuhi ẹ̀sìn yẹn náà la fún Ibrahim ẹ̀sìn yẹn náà ìmísí rẹ̀ náà la fún rẹ̀ Muhammad sallallahu alaihi wasallam mọ̀ bọ̀ wá. an akimudin. Ọlọ́run ọba ní pé kí lẹ́sìn náà an akimudin Islam yóò kẹ́ gbé dúró ẹ̀tẹ̀rì ó ti tán. Allahu akbar. inú sọ́ọ̀tù báyìí náà Quran chapter number 98 ní sọ́ọ̀tù báyìí náà ẹ lọ wáyẹ̀ lẹ́ẹ̀karùn Ọlọ́ni wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu dina hunafa'a wa yuqimu salata wa yutu zakat wa dhalika dinul qayyima. Ọlọ́run ọba ní wa ma umiru illa liya'budullaha suratu kini sọ́ọ̀tù báyìí náà 98 verse number 5 Ọlọ́run ọba ní pé a kò pa wọ́n láṣẹ nǹkankan illa liya'budullaha pé kò ṣe pé kí wọ́n mọ jọ́sìn fún èmi Ọlọ́run ọba àlékè ọlá mukhlisi lahudin kí wọ́n mú ẹ̀sìn náà lé fún èmi Ọlọ́run ọba kọ́ mọ́ kẹ́gákẹ́gá ìyẹn Islam kọ́ mọ́ morogún pẹ̀lú èmi Ọlọ́run ọba nídìí ẹ̀sìn yẹn mukhlisina lahudina hunafa wa yuqimu salat hunafa ń bẹ̀ yẹn ẹ̀sìn ànábì Ibrahim ni alayhi salam. ìlànà ànábì wa Ibrahim ya ànábì wa Nuhi nìyẹn ìlànà ànábì wa Nuhi ya ànábì wa Adam nìyẹn ìlànà ànábì gbogbo tí mo kà sílẹ̀ lọ́dọọdọ̀ ànábì Muhammad sallallahu alaihi wasallam lọ́dọọdọ̀ ànábì Musa lọ́dọọdọ̀ Jésù alayhi salam tá mọ̀ sí ànábì wa Isa alayhi salatu wassalam. níbo lẹ́yìn tí wá rí pé ẹ̀sìn míì dé látọ̀ kódà kò tẹ sẹ́rí nígbésí ayé ti tèmi o ẹnu kèfèrí pọ́nbélé ni mò ti mọ́ gbọ́ pẹ́sìn tó wá látọ̀run pọ̀ ìgbọ́ orí lẹ́nu mùsùlùmí gidi kan wàláhì mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ currently nílẹ̀ Yorùbá kódà oh my God ọlọ́mọdé wa lórí ro amina ẹ gbọ́ mi yé ọlọ́mọdé kí ni ọlọ́mọdé wa lórí ro ọlọ́run kọ́ mọ́ da orí wa rú ó ní ẹ̀sìn yẹn òun náà ló wà lọ́dọ̀ ànábì wa
Ibrahim wa Musa ẹ̀sìn kan yẹn náà la fún ànábì wa Musa o wa Isa ẹ̀sìn kan náà la fún Allahu Akbar wọ́n lọ ṣe tó wá tẹ́rí Al-Qur'ani mọ̀ yẹn ju ọ̀rọ̀ o wọ́n náà Ọlọ́run fẹ́ kórí èèyàn ó dàrú rárá Allah wọ́n tó bá ti fẹ́ kórí rẹ̀ ó dàrú dákun òótọ́ ni kò gbọ́ ọkẹ́ nídìí kò gbọ́ òótọ́ ni mọ̀ wò pé mo fẹ́ràn lágbájá ọ fẹ́ràn ta ni tí ó bọ̀ lọ́nu sàárè ni àbí nọ́sẹ̀sì wo nìyẹn ohun tí lágbájá bá sọ ta ni ó yẹ ta ni wù ọjà ànábì tọ́lọ́run rán sí wa ni ẹni tá a lè kọ́rọ̀ sí lẹ́nu là ànábì Muhammad sallallahu alaihi wasallam gbogbo ẹ̀dá tó wà lórí ilẹ̀ àwa sì gbọ́ kinní kan yé nínú ẹ̀kọ́ gbogbo ọ̀ràn tó wà látàsìkò ànábì wa Muhammad tá yóò fi parẹ́ ọmọlẹ́yìn ànábì Muhammad ni Allah akẹwà pín sí méjì dé kèfèrí wà ẹni tó tẹ̀lé tiẹ̀ wá ṣùgbọ́n pé kódà kọ́ ọmọ bọ́gí kọ́ ọmọ bọ̀pẹ̀ ọmọlẹ́yìn Muhammad ní ẹ́ sallallahu alaihi wasallam ẹkẹ̀ pín sí méjì ni olóríire inú wọn àti èyí tó ya pàpànagi inú wọn ìtọ́kọ tiẹ̀ Ọlọ́run dákun ọmọlẹ́yìn rẹ̀ ni ó ṣe wá délẹ̀ àmín ó já sórí ibùgbé ìgbésí ayé wa àmín ó wá lẹ́sìn yẹn náà ni mo nẹ́ẹ́lẹ́ dí ọ̀dọ̀ ànábì wa Ìsá náà kí ló wí an aqimuddin wala tatafarraqu fi ó ní an aqimuddin wala tatafarraqu fi ẹ̀sìn yẹn ẹgbẹ́ dúó ìsìláàmù yẹn dúó wala tatafarraqu fi ẹ mọ́ pín yẹlẹyẹlẹ ní díẹ̀ láti ní ìsìnkẹ́ ẹ mọ́ yà sọ́tún ẹ mọ́ yà sí òsì ẹ dúró sí ibi tọ́lọ́run ní ẹ dúró sí Allah ẹdírí Allah akbar Ọlọ́run bá nítorí pé kí ni kabura alal mushrikina ma tad'una ilayhi Ọlọ́run bá nítorí pé àwọn kèfèrí àwọn tí èsè mùsùlùmí wọ́n kórìíra síbi tó ń pè wọ́n sí pọ́kan lọ́lọ́run wọ́n kórìíra rẹ̀ wọ́n fẹ́ gbà pọ́kan ṣoṣo lọ́lọ́run wọ́n kórìíra ohun tó ń pè wọ́n sí yẹn Allahu yajtabi ilayhi man yasha Allah ni máa mú yẹn lọ ojú ọ̀nà tó ń pè wọ́n sí yẹn ní ó bá fẹ́ ní ó pé kó gbà pọ́kan ṣoṣo lọ́lọ́run ọba wa yadi ilayhi man yuni Ọlọ́run ọba tá à ń sì ń sọ yẹn mọ̀ ìyá mi ó lè padà fi ẹrú rẹ̀ mọ̀nà lọ sí ọ̀dọ̀ rẹ̀ èmi tó ti pé ṣe kí ni o tí ó sẹ́rí padà pé ọ̀dọ̀ Ọlọ́run ọba rèé mo sì ṣe kí ni mo ronú pìwàdà lọ sọ́dọ̀ rẹ̀ gbogbo ohun tí mo bá fẹ́ ṣe ń gbèsè ayé mi pátá yóò mọ bẹ́sì lórí tọ́lọ́run bá sọ àtòjíṣẹ́ rẹ̀ ìní sìn kankan láì jẹ́ pé ohun tọ́lọ́run bá fọwọ́ sí eléyìí rí lẹ̀ bẹ́ẹ̀ ẹ̀mọ ìyá mi ìsọkúsọ òun ni pé ká mọ dáhùn sọ wípé ẹ̀sìn míì wà síwájú pé kí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kó tó dé ohun táwọn yẹ ká sọ ni pé ẹ̀sìn míì wà táwọn èèyàn ń ṣe ṣùgbọ́n kì í ṣe ẹ̀sìn tó ti ọ̀dọ̀ Ọlọ́run ọba àlekè ọlá wá ó sì yẹ ká ṣe kí ni gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe bì wọ́wọ́ inú Al-Qur'an al-Karim irú nísì kírísítẹ́nìsì bíbélì gan bí wo gbogbo ọ̀rọ̀ ẹnu Jésù ló bí kírísítẹ́nì wo gbogbo òṣèṣẹ́ ànábì wa Ìsá nínú bíbélì ló bí kun tó ń pè ní kírísítẹ́nì wo àwọn Júù tí wọ́n ń ṣe yìí gbogbo báwọn náà ṣe ń ṣe ìwé ọwọ́ wọn ó bí àwọn náà wò támúlù làwọn ń lò òfin àwọn àgbààgbà ilẹ̀ Ísírẹ́lì àtijọ́ tí wọ́n sì fagbára múra wọn sí ẹgẹ́t gbogbo ẹ̀ pátápátá ìwé ọwọ́ wọn ó bì wọ́n lò àwọn Hindu àwọn náà ń lo kíni wọ́n lo Rigwe Samuwe Atharvaveda Bhagavad Gita àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ìwé ọwọ́ wọn náà ó bì àwọn náà wò tẹ́ ẹ̀ bá ń kàwé wọn lọ ó máa sọ fún yín pé iko ìfitẹ́síà ó máa sọ pé God is one ọ̀kan ṣoṣo Ọlọ́run ọba ò bímọ Báíbù náà máa sọ fún yín pé Sama Israelu Yahweh Adonai Echad Deuteronomy chapter 6 verse number 4 Yahweh Adonai Echad ọmọ adáhùn sọ fún yín pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni Jésù náà máa pariwo pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni Mósè pariwo pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni Ànábì Muhammad pariwo pé Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo ni Ànábì wa Ádámù ọ̀kan ṣoṣo lọ́dọ̀ rẹ̀ Ànábì Núhì ọ̀kan ṣoṣo lọ́dọ̀ rẹ̀ Ànábì wa Isiaq ọ̀kan ṣoṣo lọ́dọ̀ Ànábì wa Ismail ọ̀kan ṣoṣo lọ́dọ̀ níbo làwa ti wá ní tiwa pé iṣẹ́ mi wà táwọn ànábì mú wa rí pé tá a bá dáhùn sọ pé ẹ̀sìn tí Ọlọ́run ó tẹ́wọ́ gbà lọ́dọ̀ rẹ̀ mẹ́ta ni ajá sí pé o ti pọ̀ Ọlọ́run lónírọ́nù o ti níhun tí Kùránì sọ irọ́ ni ṣùgbọ́n tó bá lọ òun sọ́tìlá Azab 33 verse 7 Ọlọ́run wáyé sí akásínà mina nabiyina mithaqahum mo fẹ́ kẹ́ mọ wo kíní ẹ̀yẹ́ mọ̀ ìyá mi o. wa iz akhadna minan nabiyyina mithaqahum. Ọlọ́run ọba ní ìrántí ìgbà tá à ń gba àdéhùn lọ́dọ̀ àwọn ànẹ́bí èmi Ọlọ́run ọba èmi àti yóò sí mbẹ̀ níjọ náà. Ọlọ́run ní ìrántí ìgbà tí èmi Ọlọ́run ọba ń gba àdéhùn lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn ànẹ́bí èmi Ọlọ́run ọba. wa minka wa min Nuh. Ọlọ́run la gbàdéhùn yẹn lọ́dọ̀ ànẹ́bí wa rẹ̀ Muhammad
wa min Nuhi agbàdé yẹn lọ́dọ̀ ànábì wa Nuhi wa Ibrahim agbàdé yẹn lọ́dọ̀ ànábì wa Ibrahim wa Musa agbàdé yẹn lọ́dọ̀ ànábì wa Musa wa Isa bun Maryam àti Isa ọmọ Maryam láti ewu bọ́lọ̀ ṣe sógun wọn pọ̀. Allahu akbar. láti bí sì pé nígbà tó lóun máa ń sọ orú ọ̀rọ̀ Suratul Ahzab 33 verse number 7 nìyẹn o Ọlọ́run bá ní ẹrẹ́ tí ìgbà tá à ń gba àdéhùn lọ́dọ̀ gbogbo àwọn òjíṣẹ́ wọ̀nyí èmi àti yóò síbẹ̀ lọ́jọ́ náà fa àdéhùn ẹyọ kan tọ́lọ́run sì gbà pẹ̀lú wọn náà ni pé kò sẹ́lòmíì àfẹ̀mí Ọlọ́run kò sí ànẹ́bì kan tó wáyé tó wá jíṣẹ́ mi yàtọ̀ sí pé ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀sìn lọ́hùn. Allah. Kò tí ì sí ànẹ́bì ọ̀hún inú Suratul Anbiya Quran chapter number 21 ó wà ní verse number 25 ó tún wà ní verse number 7 ó tún wà ní verse number 10 Ọlọ́run bá ní pé wá má arizalina ka rasula min qabli ilayka ìlànà ilé annahu la ilaha anna fa'budun. Ọlọ́run bá ní àárín òjíṣẹ́ kan síwájú rẹ̀ Muhammad. Wa ma arsalna min qablika min rusul. Àárín òjíṣẹ́ kan nínú àwọn òjíṣẹ́ ṣáájú rẹ̀ Muhammad. Illa nuhi ilayhi annahu la ilaha illa ana. Bí kò ṣe pé ká sọ fún wọn pé kò sí ẹlòmíì mọ́ ta lè fi òdodo jọ́sìn fún ìlà ana. Bí kò sí èmi Ọlọ́run bọ́ba àlékè ọlá. La ilaha illa ana. Bí kò sẹ́lòmíì mọ́ lẹ́yìn mi Ọlọ́run kọ àárín ànẹ́bì kan ṣáájú rẹ̀ Muhammad. Iṣẹ́ kẹta fi rán wọn náà ni nímúlẹ̀ sí mi ti wá wà tẹ́sì fi wá pé mẹ́ta. Fa'budu ni a sì sọ fún ànẹ́bì mọ́ sọ fún wọn pé fa'budu èmi ní ẹ mọ́ sìn. Suratul Nahl chapter number 16 verse number 36 wa laqad ba'athna fi kulli ummatin rasulan an u'budu Allaha wajtanibu at-taghut. Ẹ̀dírí Ọlọ́run bá ní pé àárín òjíṣẹ́ kan síwájú a gbé àwọn òjíṣẹ́ sí àwọn ìletò ìran a ní pé ẹ jìnà sí òòṣà ní bíbọ a ní Ubudullah Allah ni ẹ máa sìn wajtanibu at-taghut ẹ sì jìnà sí ìmúrogún pẹ̀lú Ọlọ́run mọ́ ọbọ̀ ọ̀sà mọ́ ọbọ̀ wà lára àyà yẹn. Faminhum man hada Allah wa minhum man haqqat alayhim dalal. Ọlọ́run bá ní bẹ nínú wọn tó yẹ pé ńgbà táwọn ànábì yẹn jíṣẹ́ fún wọn ìmọ̀ ni Ọlọ́run padà wá hàn ìsì ń bẹ nínú wọn tó yẹ pé haqqat alayhim dalal àkádàrà pé ẹ sọnù fáínálì ni wọ́n ó sì sẹ́lé wọn lórí. Fasiru fil ard. Ọlọ́run bá ní wá rìn lọ lórí rẹ̀ òun rẹ̀ Muhammad. Fanzuru kayfa kana aqibatul mukazzibin. Kọ́ lọ wà túbọ̀ tí àwọn tí wọ́n pè wá nírọ́ lọ́wọ́ àwọn Sámúdáwá bá ṣe sáyé wọn lọ́wọ́ àwọn ọ̀ràn Lútù bá ṣe ṣe wọn lọ́wọ́ àwọn ọjọ́ kínní bá ṣe gbogbo wọn bó bá ṣe lọ hàlákà wọn dànù. Subhanallah. Ìdá lórí ilẹ̀ kó rí náà wò. Mo dẹ̀ sí mi tí wá wà Islam tó lágbára débi tó yẹ pé àwọn tí wọ́n kọ ti àwọn òjíṣẹ́ Ọlọ́run gbógun tì wọ́n ọ àlákà wọn wọ́n wá bọ́ta àwọn tí wọ́n ń gbọ́ gan mo rò pé ẹjọ́ olódò pọ̀. Wallahi. Wa minhum ummiyun. La ya'lamuna al-kitab yóò sì wọ́n alájà yóò tún wọ́n pé à lónímọ̀. Wa minhum ummiyun la ya'lamuna al-kitaba illa amani. Ṣẹ́tẹ̀ wá rí pàápín ọ̀rọ̀ tó tẹ̀ wá gbé ọ̀rọ̀ yẹn pátápátá yẹn òun ni Suratul Ahzab 33 yẹn verse number 7 tọ́nà ọba ní pé mo gba àdéhùn pẹ̀lú gbogbo àwọn ànẹ́bí èmi Ọlọ́run ọba wà mí ń ká lọ́dọ̀ rẹ̀ Muhammad wà mí Nuhi ọ̀dọ̀ ànẹ́bí Nuhi wà Ibrahim àti ànẹ́bí wa Ibrahim wà Musa àti Musa wà Isa bunu Maryam àti Isa ọmọ Maria. Subhanallah. Habi àti Isa ọmọ Maria. Ìdẹ́kun èmọ́jà abayé jẹ́ ṣé torí owó ṣùgbọ́n nígbà tí yàyẹn padà ń sọ̀rọ̀ lọ ó lóun dáhùn skul sílẹ̀ ipa àwọn kírísítẹ́nì sì ní ọmọ tó pọ̀ nínú skul òun kìíní kan òun máa ń fún wọn kó dá ìwà lòun máa fi ń bá wọn sọ̀rọ̀ ọ̀tọ̀ niyún ọ̀tọ̀ ni kí mùsùlùmí ó hùwà kí ó fi hu ẹlòmíì wípé ẹ̀sìn Ọlọ́run ọba ní Islam ìwà dáadáa ló sì kọ́yàn ọ̀tọ̀ niyún ọ̀tọ̀ ni ká sọ jáde lẹ́nu pé ohun tó ti ọ̀run wá nǹkan báyìí irọ́ ni irọ́ lòun pa mẹ́yẹn. Maybe àwọn program tó ọmọ ń ṣe radio Christian radio station ló lò ní wọ́n fún ọ ní 1 hour ẹ̀ mọ́ fi ó sì ń yà gbẹ́sẹ́ sí ẹ̀mọ́ yà wọ́n àwọn náà tí ó ti sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ tí ó bá làákàyè mu lọ́rọ̀ tí ò sí dédé làákàyè ṣùgbọ́n ẹja mọ̀ pé alájà tó sọ̀rọ̀ yìí ó pàdé Ọlọ́run ọba níwọ nìkan tó bá yẹ pé ohun tó bá sọ tó bá dáa bẹ́ẹ̀ máa sọ lọ ó pàdé Ọlọ́run àmọ́ àwọn tó sọ tó bàjẹ́ jù báyìí lọ wọ́n ti lọ. Walladhina kafaru wa kazzabu bi ayatina. Ulaika ashabun nari hum fiha khalidun. Ọlọ́run bá ní pé walladhina kafaru wa kazzabu bi ayatina
ulaika ashabun nari hum fiha fiha khalidun. tẹ́ mọ́jà lu àyà yẹn fún torí pé kìí ṣe kèfèrí ẹni tó sọ̀rọ̀ yìí ṣe kèfèrí o mùsùlùmí náà ni o ṣùgbọ́n ohun tó sọ yìí ọ̀rọ̀ burúkú ni tí ò gbọ́dọ̀ ti ẹnu olùmọ̀ jáde kọlọmọjà sórí ibú. Àmín. àyà yẹn nu sọ́tìlẹ̀ àbí Quran 25 mo ti lò lẹ́ẹ̀kan tọ́lọ́run bá ní pé àárín òjíṣẹ́ kan síwájú rẹ̀ Muhammad bí kò ṣe yí pé ká fún ní mísí kí ni mísí oṣù mọ́dá rẹ̀ pé annahu la ilaha illa ana fọ́sẹ́lùmẹ́ àbí fa'budu ni èmi ní ẹ máa sìn èmi ní ẹ máa sìn. inú Christianity ọmọ tí wọ́n practice ibẹ̀ ni wọ́n practice Trinity Ọlọ́run bá sọ pé fa'budu ni èmi ní ẹ máa sìn. Sọ́tù Báínà 98 verse number 5 ọdún sọ pé wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-d-din hunafa'a wa yuqimu s-salata wa yutu z-zakata wa dhalika dinul qayyima ẹ̀sìn kan tó dúró déédéé tó bá mọ Bíbélì ọmọ Kùránì rẹ ni Kùránì ọwọ́ rẹ ò yí ọ ni ọ lágbọ́yé ẹ̀sìn ni àwọn sì ayò olóòrùn tọ́pọ̀ bẹ́ẹ̀ tó tún àbọ̀ta tó tún máa pèrà rẹ lónímọ̀ fáwọn èèyàn tí wọ́n gbọ́n tí Kùránì ń wí ni àwọn tá ń sọ yìí ọ̀rọ̀ tẹ̀fsírì kọ́ là ń sọ bẹ́ẹ̀ yìí kọ́mẹ́ntì àwọn àfa àkọ́nà tún ká ń bẹ̀ yìí direct verses yẹn gẹ́gẹ́ bọ́lọ́hùn ṣe reveal ẹni tún in hard in delete o tó gbọ́ yé ni inú Suratul Isra Quran 17 verse number 9 Ọlọ́run dẹ́ni inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam wa yubashshiru lil mu'minina alladhina ya'maluna s-salihati anna lahu ajran kabira. Ọlọ́run bá ní kí Al-Qur'ani ọmọ fi mọ́nà lọ síbi tó dúró dédé wọ́n ká Qur'ani kọ́ gbọ́ yé ni. Inna hadhal Qur'ana yahdi lillati hiya aqwam. Tí wọ́n sọ fún ẹni ìwọ gbọ́ ni ìwọ ọ̀ká ni bí wọ́n náà níwọ̀ nímọ̀ wọ́n ìjà sí pé lọ́dọ̀ ọ̀tí ẹ lọ ń sọ pé wọ́n nímọ̀ wallahi ẹni onímọ̀ ẹ sọ bẹ́ẹ̀ ni ẹni onímọ̀ kò kí ṣe gíní kò ní sọ kò kí sọ ohun tí wọ́n sọ pé I consider myself as a student of knowledge doctor teacher wa ó máa ń sọ many people calling me Islamic scholar but I consider myself as a student of knowledge. ọmọ akẹ́kọ̀ọ́ lèmi náà. Can you imagine ohun tó wà lẹ́nu gbogbo wa títí dè ní nìyẹn tẹ́nìkan bá yìn wá gan bá ti wá lọ kí ló yìn lára wa wọ́n yìn wá o Ọlọ́run ni ọmọ yìí ó lè ṣàdúrà fún wa pé kọ́lọ̀ mọ kún wa kó sì mọ sálábù àhẹ́n ó lè fi yẹn kún wa so wọ́n yìn wá débi tó ẹ́pà gan wà fi ríra wa sí kìíní kan ìmọ̀ mélòó ló ní tó fi máa ń kí ọwọ́ bu ẹ̀sìn lọ́nà tí ọ̀dá ó tún máa ń sọ pé ẹni tó bá sọ bí èrí rẹ̀ dàrú. Subhanallah. Nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí o wallahi summa billahi allazi ṣe rí ẹni tí ọ̀mẹ́rin pa ẹni tí ọ̀mẹ́rin kun ẹni tí ọmọ bí wọ́n ṣe ń pín ẹran wallahi ni wọ́n ń gbọ́ bẹ̀lẹ́ lọ́wọ́ n ti fọ wàhálà nìyẹn o wọ́n wí ẹran wọn náà díẹ̀ sí. Ọlọ́run bọba Allah subhanahu wa ta'ala ó dẹ̀ ti sọ fún wa wípé dáadáa lòun fẹ́ fún wa èèyàn ọmọ ìyá mi Islam lẹ̀sìn tọ́lọ́run bá fi lélẹ̀ lọ́lọ́run fi ní pé ẹ má pín yẹlẹyẹlẹ ní díẹ̀ Islam ẹ̀sìn Ọlọ́run bá ní í ṣe Ọlọ́run bá wá kó bọ́ǹbù ó wá kójọ ó pọ̀ ní Quran wallahi àwọn bọ́ǹbù ọ̀rọ̀ tó yẹ kó sí onílàákàyè nígbà tó lẹ́sìn mi wá sẹ́rí kìíní kẹwàá táwa kọ́ ó wà inshallah tó bá ti bẹ̀rẹ̀ renew your life with fasting inshallah máa bẹ̀rẹ̀ títí ọ̀túnla Ramadan wà náà lábẹ̀rẹ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run tó bá ti rósùn ní alẹ́ ọ̀la á kírun lọ́la á máa wẹ̀ Saturday tó bá wá rósùn á kàṣàbáǹ tí ó pé á máa wẹ̀ ní Sunday á kírun níjọ́ Saturday kọ́lọ̀ kó ṣe nírọ̀rùn fún wa. Àmín. ẹ̀yin ọmọ ìyá mi ṣe wá rí inú oore tọ́lọ́run bá ṣe fún mùsùlùmí ni wípé Islam ó kọjá ohun tẹ́nìkí ó dàrú Ọlọ́run protect Islam yẹn gan ni o tí ó bá sọ bẹ́ẹ̀ ni tálájà yẹn sọ yóò jẹ lọ bẹ́ẹ̀ ni o ọlá yóò jẹ lọ bẹ́ẹ̀ ni yóò jẹ lọ. ìdí nìyẹn táwọn èèyàn fi ń rí ẹ̀sìn míì dàrú ṣùgbọ́n Islam ò lè rí yẹn ṣe wọ́n kọ́ ló tún Islam ṣe. Islam dà gẹ́gẹ́ bí ilé kan tá a ti mọ tó dí tí ò sálà fún tẹ́nìkẹ́kẹ́ lè gbà kọjá gẹ́gẹ́ bí ìbámu tí Ọlọ́run sọ ní sọ́tù Quran 61 verse number 4 tó ní inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabilihi saffan ka'annahum bunyanun marsus. Ọlọ́run ọba ní dájúdájú èmi Ọlọ́run ọba
mo nífẹ̀ẹ́ àwọn tí wọ́n ń ṣe jihad sójú ọ̀nà èmi Ọlọ́run ọba. Inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabili saffa ka'annahum bunyanun marsus. Ọlọ́run ní inna Allaha yuhibbul ladhina yuqatiluna fi sabili saffa. Èmi Ọlọ́run ọba mo nífẹ̀ẹ́ sí àwọn ẹni tí wọ́n bá dìde sójú ọ̀nà èmi Ọlọ́run ọba tí wọ́n wá dúró ṣinṣin ńbẹ̀ wọ́n tò síbẹ̀ pé àníṣe Islam sẹ́ẹ̀ kò gbọ́dọ̀ wóṣẹ̀ Islam sẹ́ẹ̀ ẹ̀ ní bàjẹ́ Islam ọ̀rọ̀ ọgbọ́ ẹ̀ ní fi bàjẹ́ ètè yẹn ní fi bàjẹ́. Ka'annahum bunyanun marsus. Ọlọ́run ọba tí wọ́n tún wá dúró ka'annahum bunyanun marsus gẹ́gẹ́ bí ilé tí wọ́n kọ́ ọba ó ní bunyan plural nìyẹn o alibaitu bunyan plural rẹ̀ nìyẹn alibunyan àwọn ilé gẹ́gẹ́ bí àwọn ilé tí wọ́n kọ́ tó wá dì tí ò sí àlàfo kan tí ẹyẹ ló kéré jù tó lè gbà kọjá ńbẹ̀ wàláhì bọ́lá ṣe mọ̀sílámù kalẹ̀ nìyẹn tẹ́nìkan bá gbé wèrè kan dé nísì wọ́n kò lè lọ́wọ́ níbo wọ́n ra wọn ara olóhàn wí yẹn ẹ̀sìn mẹ́ta lọ́wọ́ tó bá dọ́dọ̀ àwọn Hindu kọ́ kí ló sọ ní India lè ní ẹ̀sìn tí wọ́n practice jù Hindu ní ṣíríṣírí Ravi Shankarji bẹ́bọ̀ òun ni leader wọn bẹ́bọ̀ òun lọ̀gá wọn wọ́n wà káàkiri wọ́n wà ní Lagos State bẹ́ẹ̀ náà mọ́ mọ́ bí tí wọ́n wà lẹ́kọ̀ọ́ tí wọ́n practice Hindu ṣé ẹ̀sìn náà nìyẹn náà táwọn náà dẹ́n claim pé ìwé tó wà lọ́wọ́ àwọn tọ́dọ̀ Ọlọ́run wá Ọlọ́run wá ní àwọn èèyàn ni wọ́n da ọ̀rọ̀ rú àwọn ni wọ́n gbé ìwé àgbélẹ̀kọ fawailul lilladhina yaktubuna alkitaba biaydihim. èyí tí wọ́n bá ń kọ yẹn ni wọ́n sọ pé àtọ̀dọ̀ Ọlọ́run ọba ló ti wá. Summa yaquluna hadha min indillah. alájà tó sọ̀rọ̀ yìí tó yẹ kó sin ní làákàyè tẹ́ ẹ̀pọ̀ náà Al-Qur'an ṣe ní problem tó ní wàlẹ́ yẹ kí n ṣe study o. ẹ ò kí n ṣe. problem tó ní wọn ò kí n ka Qur'an ní o wàláì. àwọn ọmọ ka Qur'an gbogbo tá à ń kó jáde Qur'an ti sọ fún ọ rídì òní ti pé òní ti mọ̀ pọ̀ tún rè òní ti mọ̀ pọ̀ sí rè. ọwọ́ bọ́ síbi tí wọ́n ní kọ́ wá sọ̀rọ̀ wọ́n ra mọ̀ra lọ́mọ wá wí ó tó àmọ́ sọ ó tó àmọ́ fìkà rorí fún àwọn èèyàn tí wọ́n bá sọ yí pé ẹ̀sìn mi ò sí àfi Islam sọ́nà àwọn sọ ní àbọ́lọ́hun tọ́lọ́hun tún sọ pọ̀nyàpọ̀nyàn nínú Al-Qur'an al-Karim Ọlọ́run ọba inú Suratul Nur chapter 3 verse number 83 Ọlọ́run ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn Ọlọ́run ni ó bá ní pé afaghayra dinillahi yabghun walau aslama ma fi samawati wal ardi taw'an wa karaha wa ilayhi yurja'un. Ó wá ní qulu amanna billahi wa ma unsila alayna wa ma unsila ila Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wa li asbati wa ma utiya Musa wa Isa wa nabiyyuna min rabbih la nufarriqu bayna ahadin minhum wa nahnu lahu muslimun wa man yabtaghi ghayra al-islam dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. ẹ lọ wo context lọ́rọ̀ ìjídìí ọ̀rọ̀ là ń pè torí pé nínú Al-Qur'an context pọ̀ ńbẹ̀ mọ́ ka ọ̀rọ̀ ní mọ́ kẹ́ yọ ọ̀rọ̀ ká padà lọ́rọ̀ yìí ká ní context kó lè yí ọ dáadáa context yìí ní Suratul Nur chapter 3 verse 83 up to 85 Ọlọ́run ní pé afaghayra dinillahi yabghun. amsatu istifhamiya ló wà ńbẹ̀ yẹn interrogative Ọlọ́run ní afaghayra dinillahi yabghun ṣé ẹ fẹ́ fi ẹ̀sìn mi rọ́pò Islam lọ́dọ̀ Ọlọ́run subhanallah imagine dájú mi Ọlọ́run ti sọ inú Suratul Nur chapter 3 verse number 19 pé ẹ̀sìn kẹrin ló wà lọ́dọ̀ mi ó tún wà ń bí ẹ̀yìn yẹn pé ṣé ẹ fẹ́ fi ẹ̀sìn mi rọ́pò ẹ̀sìn yẹn tó wà lọ́dọ̀ mi ni walau aslama ma fi samawati wal ardi taw'an wa karhan nígbò sí pé gbogbo àwọn tó wà nínú sánmà àtilẹ̀ wọ́n fẹ́ wọ́n kọ̀ wọ́n jupájú sẹ́lẹ̀ fọ́lọ́run bá ní wa ilayhi yurja'un. ọ̀dọ̀ mi ní gbogbo ó sì sẹ́dí sí subhanallah. Ọlọ́run gbogbo tó wà nínú sánmà àtilẹ̀ pátá wọ́n fẹ́ o wọ́n kọ̀ o wọ́n sẹ́dí sọ́dọ̀ mi ní jogún gbogbo wọn. Ọlọ́run tó wà ní wọ́n tún wá fẹ́ wọ́n kọ̀ ẹ wá wù contest àkìlódé ìyá yìí ò mọ̀ ẹ̀kan nípa ẹ̀sìn o ìmọ̀ rẹ̀ lò nípa ẹ̀sìn tọ́rọ̀ tó sọ yẹn ọ̀rọ̀ ńlá ni gbogbo Islam lọ́lọ́ kẹnubọ̀ yẹn gbogbo ẹ̀sìn ọfẹ́ ehu tìdítìdí kó sì bíwó ṣùgbọ́n láwọn òfin ṣe ẹ̀yin ọmọ ìyá mi onílàákàyè tẹ̀mọ̀rọ̀ gbọ́ Ọlọ́run bọba àlékè ọlá ọwọ́ ní pé kúlú ẹ̀mọ́ sọ pé kìíṣà nébì nìkan Ọlọ́run sọ pé kúlú Ọlọ́run sọ pé Muhammad sọ pé kí ló wí. Kul amanna billah. Kúl fílò amúrùkọ yẹn bẹ́ẹ̀ni sọ pé
anígbàgbọ́ òdodo pẹ̀lú Ọlọ́run ọba. وما أنزل علينا wàmá unsila alayna àti ohun tọ́lọ́run ọba sọ̀kalẹ̀ fún wa. وما أنزل على إبراهيم àti ohun tí Ọlọ́run ọba àlekè ọlá sọ̀kalẹ̀ fún ànábì wa Ibrahim وإسماعيل àti ànábì wa Ismail. وإسحاق ويعقوب Ọlọ́run ọba ní pé àti ohun tó sọ̀kalẹ̀ fún ànábì wa Ismail, ohun tó sọ̀kalẹ̀ fún ànábì wa Yakub àti والأسباط àti àwọn àsìbá àtàwọn àrọ́mọdọ́mọ. Wàláhì ẹ̀wù nǹkan ẹbí Ọlọ́run ṣe ń sọ̀rọ̀ ní mẹ́sẹ̀mẹ́sẹ̀, ẹbí Ọlọ́run ṣe ń la ọ̀rọ̀ yí ọmọ èèyàn kí orí rẹ̀ ó lè pé. Àdísì mélòó mo ti lò ní ọ̀rọ̀ yìí, Kùránì gẹ́gẹ́ ti yanjú gbogbo ọ̀rọ̀ yẹn. Àdísì ànábì náà tún wá sọ fún wa pé ẹnikẹ́ni tó bá jáde lọ́dọ̀ àfáà Muslim, àdísì number 153 àwọn àdísì number 240 méjèèjì yẹn ó dẹ̀hùn sọ pé ẹnikẹ́ni tó bá jáde kò láyé níjọ́ àbí kírísítẹ́nì wàlámù yúmínú bímọ òrìṣìlẹ̀ tùbí tí ò nígbàgbọ́ òdodo pẹ̀lú tọ́lọ́run fẹ́ràn tí ṣe Islam kò sí èméjì bẹ́ẹ̀ àbíkọ́ bọ̀ wà náà tí ó wọ náà Ọlọ́run. náà tí ó wọ náà. Àwa torí ohun táwọn nígbà lọ́wọ́ kẹfì ọ̀tọ̀ ní ká sọ yí pé àjọṣepọ̀ wàláhì ó wà nínú Suratul Mumtahina, nínú Suratul Mumtahana ó wà mẹ́ Quran chapter 60 verse number 8 and 9. Ọlọ́run bá ní pé àwọn tí wọ́n fara ní ìfẹ́sìn ẹ̀mọ́ fara ní wọn. wọ́n fara ní wọn. Kò sábúrú níbi ká sọ kẹsí wà sí pé mùsùlùmí mọ́ sí báyìí pẹ̀lú àwọn Júù. Ànábì sọ̀sán náà mọ́ sọ pé kálukó ṣe báyìí kálukó ṣe báyìí, ṣùgbọ́n tó bá ti di bí ọ̀rọ̀ ẹ̀sìn kódà tí ìyẹn bá jẹ́ olóríire èèyàn tó bá súnmọ́ ẹni tó bá súnmọ́ Christian àbó súnmọ́ ẹni tí èsè mùsùlùmí pàápàá ẹ̀yọ́ mọ̀ ìyá mi wàláhì ìhun tó kù tó ṣe fún ni pé báwo ni ó sì rí ẹ̀sìn Ọlọ́run tí ó rí mọ́lẹ̀ Islam, báwo ni ó ti tọ̀dẹ̀ gba Islam, báwo ni ó sì gba Islam tí ẹnu èsè kókò mọ́ ẹ mọ̀ bí ọ̀rọ̀ yìí òun ní mọ̀ sí àwọn èèyàn lọ́nà ìṣesí nìkan kọ́ wọ́n gbé àbíbá àwọn àfáà náà wọ́n dáhùn sọ báyìí. Àwọn Christian tá a máa jọ sọ̀rọ̀ ní media wọn omi ní WhatsApp mi yóò pé àfáà báyìí sọ báyìí yóò wá gbọ́ jẹ́ àwọn àfáà ẹjọ́ bíi mẹ́fà yóò wá fi kó bò mí pé ohun táwọn àfáà kan sọ rèé ohun táwọn àfáà kan sọ rèé àníṣe ohun táwọn àfáà sọ yẹn sóṣè dédé ohun táwọn ẹbí sọ sóṣè dédé ohun tí Kùránì sọ tó bá yẹ ṣe dédé àti gbà á tí ò bá yẹ ṣe dédé kọjọ́. So àtàfáà kan bá lóun reject àwọn àdìsí kan wọ́n wá ń gbé ọgbọ́n orí tiẹ̀ láwàá gbà ní àbítà nẹ́bì. Nínú Ọlọ́run ọba àlékè ọlá ń sọ fún wa yìí ó ní pé ànábì wa Ibrahim, Ismail, ànábì wa Yakub àti àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ wa ma utiya Musa àtúntà fún ànábì wa Musa wa Isa àtúntà fún ànábì wa Isa wa nabiyyuna min àti rabbihim gbogbo àwọn ànábì yòókù látọ̀dọ̀ Ọlọ́run ọba wọn. la nufarriqu bayna ahadin minhum. Ọlọ́run la nufarriqu bayna ahadin minhum àdá kẹ̀kẹ́ yàsọ́tọ̀ nínú gbogbo àwọn ànábì Ọlọ́run yìí o. wa nahnu lahu muslimun. Alájà tó sọ̀rọ̀ yìí họ́bì Ọlọ́run ọba wa ní wa nahnu lahu muslimun. mí ní gbogbo wọn. wa ma wá sọ Ọlọ́run sọ yìí o Quran chapter number 3 verse number 84 Ọlọ́run bá ní họ́bì rẹ Ọlọ́run bá ní họ́bì rẹ Ọlọ́run bá ní sí ọ̀rẹ́ nítorí pé Islam nìkan lẹ́lẹ̀sìn ẹ gbọ́ wa nahnu lahu muslimun. àbúrò ni mọ̀ dá o. Allahu akbar. Yóò mọ sọ̀rọ̀ ọkàn ló sì mọ balẹ̀ ìdí nìyẹn táwọn mùsùlùmí fi ní àmọ̀dájú ṣẹ́ni táwọn bá ti ń sọ̀rọ̀ ẹ̀sìn wà náà ọpọlọ owó sì mọ́ kílíà ṣẹ́ni tó bá ti di pé ohun tẹ́ ń gbọ́ gan ń takò òròrí yín ọpọlọ yín ń fọ yín lórí ẹ̀ tí wọ́n fi kì í sọ̀rọ̀ ẹ̀sìn mọ́. kì í sọ̀rọ̀ ẹ̀sìn. ẹ ti mọ ibi ilé ìradàradà lè jẹ́ sọ̀rọ̀ tí ò tẹ́ ẹ̀. ẹ̀sìn bó tẹ́ ewu Kùránì bí ṣe ń ṣàlàyé àwọn ọ̀rọ̀ yẹn. ẹ̀sìn ni kò kí ń ṣẹ̀sìn. wal iyadhu billah ọlọ́run wá ní wọ́n ní ẹnu ọlọ́run nílẹ̀ ànábì wọn sọ pé kul amanna billahi wa ma unsila alayna wa ma unsila ala Ibrahima wa Ismaila wa Ishaqa wa Yaquba wal asbata wa ma utiya Musa wa Isa wa nabiyyuna min rabbihim la nufarriqu bayna ahadin minhum wa nahnu lahu muslimun. Subhanallah bó ṣe tún gbogbo ẹ̀ wá látòkè délẹ̀ ó wá padà parí ẹ̀ sí pé gbogbo pátá bẹ́ẹ̀ àti rẹ̀ Muhammad àtàwọn tó bá tẹ̀lé ọ mùsùlùmí gbogbo wa. Allah. tó ń bọ̀ lẹ́sìn láìla ọ̀rọ̀ burúkú lọ́rọ̀ yìí o Ọlọ́run wá fi 85 sọ pé. wa ma yabtaghi ghayra al-islam dinan. Ọlọ́run wá ní wa ma yabtaghi ghayra al-islam dinan ẹnikẹ́ni tó bá lọ rí wá ẹ̀sìn míì lẹ́yìn Islam tá a wà nú ẹ̀ yìí o. falan yuqbala min. ṣẹ́tìrì falan Ọlọ́run ọba lò láìbi tọ́nà bá ti lo láyẹn nǹkan tí ì gbà tún ṣe mọ́ ni Ọlọ́run sì mọ́ lò fún fújọ́ torí pé kí ni tí ò ní gbà tún ṣe mọ́ Ọlọ́run ó sọ pé kó tètè mọ bó ṣe ṣe kí ni bó ṣe wà tún ṣe sí
ó ní falan yuqbala min n kò ní gba àtúnṣe ní gba ẹ̀sìn míì tó bá ṣe dípò kó ṣẹ̀sìn Islam yẹn ní gbà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run lé ní ọbẹ̀ ìṣẹ̀ sẹ́rí kódà ibi tá àti kọ́kọ́ mọ ẹni tẹ́rì rí ò pé nú ẹ̀sìn dáadáa ń lè ọjọ́ tẹ́ bá ti gba pàdé lẹ́nu pé àwọn ẹlẹ́sìn kejì wa àwọn ẹlẹ́sìn kejì kò tí mẹ́sìn kírísítẹ́nì o kò dẹ̀ tí mẹ́sìn jù kò dẹ̀ tí mẹ́sìn hinduism surarism buddhism baptism sikhism kò tí mẹ́sìn ẹni kankan nínú wọn ó yẹ pé àwọn ẹlẹ́sìn kejì wa Allah ọjọ́ tẹ́ bá ti rí mùsùlùmí kan tó sọ jáde lẹ́nu ẹ ti mọ̀ pé muslim bila asami Muslim by name kò ní àgbọ́yé ẹ̀sìn gan ìgbé ẹlẹ́dàá rẹ ní kò sẹ́sìn mi ó ní gbogbo àwọn ànábì tó ń rìn wá sáyé mùsùlùmí ni wọ́n ẹ̀yin náà tẹ́ bá tẹ̀lé wọn mùsùlùmí ni wọ́n sì ní pé ẹ̀sìn la ya'lamuna al-kitab ọlọ́mọ sì wá lọ́nà o Àmín. ọlọ́mọ dá wa lórí irú o Àmín. àbí Allah subhanahu wa ta'ala kó ṣàlékún àgbọ́yé ẹnì kọ̀ọ̀kan wa Àmín. ọlọ́run wà lẹ́nu tó bá sẹ́sìn mi nígbà lọ́wọ́ rẹ̀ tó dàrí kíámà minal khasirin nínú àwọn ẹni tí ó ṣòfò akhirati minal khasirin ọlọ́run ní tó bá dàrí kíámà nínú àwọn ẹni tí ó ṣòfò nírú ẹni bí ọmọ ọbẹ̀ ẹ̀yọ́ mọ̀ ìyá mi nínú ẹ̀sìn wa mo fi eléyìí mo fi ṣe àtúnṣe ohun tí alájà yẹn sọ pé ọ̀rọ̀ tí ò da ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ gbọ́ lẹ́nu olùmọ̀ ẹ̀sìn tí àìsí mọ́ ń kílèmù pé òun nímọ̀ gan kò sì rí bẹ́ẹ̀ ẹ̀yọ́ mọ̀ ìyá mi àbí Allah subhanahu wa ta'ala gbogbo ibi táà náà bá kù sí ọlọ́mọsá tún wá sí Àmín. dáadáa Àmín. ọlọ́run ọba lọ́ba tó nímọ̀ jùlọ rabbi zidni ilma Àmín. wa alamna min laduna ilma Àmín اللهم إني أسألك علما نافعا آمين. ورزقا طيبا آمين. وعملا متقبلا آمين. لا حول ولا قوة إلا بالله العلي العظيم ملائكة في quotation kan dúró inú Al-Qur'an al-Karim inú Suratu Fussilat chapter number 41 verse number 33 ومن أحسن قولا مما دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين Ọlọ́run ta lẹni tó dájú ní ọ̀rọ̀ ní sísọ bí kò sẹ́ni tí ń pè wá sójú ẹ̀nì mi Ọlọ́run ọba tí sọ pé kíní ìdá kíní yìí ọ̀dà wàá mìíràn sọ̀lìyà ń tọ̀ náà ń ṣiṣẹ́ rẹ̀ wà kọ́ làwọn tó ń sọ pé innani minal muslimin èmi náà ń bẹ́nu àwọn tó ju pájú sẹ́lẹ̀ fún Allah subhanahu wa ta'ala wa akhiru da'wana alhamdulillahi rabbil alamin wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh. wa alaykum assalam wa rahmatullahi ta'ala wa barakatuh. فاني وأنت الباقي وأنا الفاني إلهي أنت ربي وأنا عبد وأنت خالق وأنا مخلوق وأنت خالق وأنا مخلوق وأنت الكريم وأنا